ṣe múlé dání. Àwọn náà wọ́n dàgbà ní ṣíwájú ẹ̀mí ẹ̀yà àyìnlá. Ikú ò ní pa fún ẹ̀ àyìnlá mi ránṣà kí o. Èmi náà máa ní orí iyọ̀ kì í àmọ́ bí kẹwàá di ultimate. Oní ìbọ́lá jẹ́ ó ṣe é. Àyìndé ara ẹni bọ́lá ọ̀hún kì í. Bébè mi, ewu mọ̀wù. Ọjà ni lókè jẹ. Àsìkò ẹ̀rẹ́ nínú gbogbo ẹgbẹ́ òní ìfòjì wọlé lórí. Olórí wáyé kò lọ títí olórí ìwà jọ̀wọ́. Àyìnbé olórí wáyé olórí ìwà jọ̀wọ́. Ṣé bí wọ́lá gbójúlé ni wọ́n ṣáàlá fèjì? Mo lé ọkọ̀ wọlé káwọ́ àyìnbé sí kí ìwú àmì bò lọ́rọ̀.